rántí ìkìlọ̀ tí mo ṣe fún ọ o ò gbọ́dọ̀ sọ orúkọ ọ̀rẹ́ Adébọ́lá fẹ́nìkankan o kò sẹ́ni tó lè dá ọmọ mọ́ kékeré ló ti kúrò nílùú tó rántí bí mo ṣe júwe ilé amáwo márùn fún ọ. bẹ́ẹ̀ni. gbà fún amáwo márùn yóò gbà ọ sọ́dọ̀ yóò tún kọ́ ọ ní tó yẹ kó o mọ̀ mọ́ wá lọ mo fọlọ́ ń sìn ọ́ àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà ẹrù kì í pòṣùkà ẹlẹ́rù lẹ́rù pa. kí ló kọ ọ̀rẹ́ ọmọ. àrẹsẹ̀ jàbátà. ìwọ ni Adébọ́lá ọmọ Adébòmí ìjọsí. dá mi lóhùn ń ṣe àjòjì rẹ. bẹ́ẹ̀ ni bàbá àmọ́ bàbá àgbà náà ò gbọ́dọ̀ sọ fẹ́nì kankan. o ò sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kọ̀ọ̀kan. máa sọ fáwọn èèyàn pé àjòjì ni ó ń lẹ̀ yìí Ifá lọ wá kọ́ lọ́dọ̀ mi o gbọ́. ọwọ́ bàbá. ẹ ṣe adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín ọmọ méjì yóò sì bọ́ sí ẹgbẹ́ kan náà ẹ̀yin tó kù yóò máa jó lọ gbogbo yín la máa fún ní ẹ̀bùn pátápátá kí ẹ tó lọ ẹ ṣe adúpẹ́ o. kí lórúkọ tiẹ̀. èmi àrẹsẹ̀. àrẹsẹ̀ ṣe kí ni. àrẹsẹ̀ jàbátà. ìwọ ńkọ́ kí lórúkọ tiẹ̀. arapa. arapa ṣe kí ni. arapa rẹ gangan ọmọọba ni mí o. ọmọ. o ò sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kankan. ọmọ bàbá àgbà lèmi. ṣé wàá tún wa lọ́la. mo mọ̀ pé yóò yà yín lẹ́nu pé mi ránṣẹ́ pè yín lóòótọ́ ni a fẹ́ ràn yín lọ́wọ́ ni oníṣòwò paraku ni àwa kò sì sí nǹkan tó kàn wá pẹ̀lú òṣèlú ṣùgbọ́n àwa ń fẹ́ kí owó gẹdú yọ lára ìlú ẹ wo àwọn ìlú tí a ti ń kó gẹdú gbogbo wọn pátá ní ìlọsíwájú ti dé bá o àwọn ọmọ ìlú wọn sì ń gbádùn ṣùgbọ́n tìlú Jogbo yìí nìkan ló yàtọ̀